Ireloju owo ri ireloju wa yo ma ri ni pele osun e ma binu pe eyin a le gboko wole o pe mo ni parking soju titi o ijoba gan fa igba keyan parking soju titi o ola pe won si ona yin ni o ona to lo si Kwara State ni ona Ilorin State ni Ilorin State ko Kwara State ni Ilorin ni kini Kwara gogon ni ilu yen gogon understand o dabi osun osogbo bo se je niyan Kwara State ori olulu yen gogon niyan emi ro pe eti won ba le pe Kwara pe ibo re ni Kwara se bi Ilorin ni Yoruba re I'm going to go to the credit card. Is that good mo le gbe? O lo sele. Ojo ro lana. Ki lo kan oro ojo pelu oro me le gbe fo. Jo ba ti ro lana lana ma won se ma pelu e no ye mi ko le ye wo. Mo ti gbon pe. Ojo ro lana, won o le fi ti han ko ba mi. O ti gbon. Ah bojo ba ti ro ba won, iyan mo pe to nkan. Dakun, dakun, an tin bo lo kan dakun. Me ma bere mi pe won o sile, pe won o sile di o mo. So pe won o sile tarata, mo pe won o sile ni o. A ji sere. Ah, Lujesa. I want to go to the house. O ni ti ba wa bi to ba wa lori ohun ti buru ori de buru na eso e gbo oyin so ki a ma re lomi ra ta ta ko ko fun wa ja o ni ta ko ko wa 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 ta lo ko mo ah e mo do ile mo wa o wa nu ile abi lo ni ki mo le ori de ori re ire fu oru tan se mo de le do ile mo wa ja e o wa nu le ile mo e pele ja sha bo ni en ta wa ki ah e sha le nlo nlo ah o ti yem o ti yem so ri ngba ti fonu re kokko dun ti mo kokko ri bayi ah mo si mo poju ro lana o wa wo pe ojo to ro lana o tun ti mo o tun bo wa sun dodo mi loni ti o je wole nu o tun wa nbo nisin o gbe bayi lo keru lo o tun mo re mi lo o so na mo sa ri pe mo se ri olohun kan to e ko fe ri pade mi o du wole ni bo se wa sa wole ni o wa ye mi mo wa de bi mo to wa nbere re emi ti mo sa bana bi ni oyo wa ni wo iwo o ni pe iwo ti jade lataaro iyawo ro me ni o ni be ba ti mo ba ti wa be to jo ba to wa le mi ara e mo ni la so ri bi to boju si won na gba be lo o o ri pe mi na le mi je meta yin bi be wa le re keru mi ra gba le wa ba le gbogbo ba ti mo keru wa to ba wo ti pe ni nkan bi odun bi meta merin seyin bi bere 2000 bi bere 2010 ni abi mo wo 2009 o ri pe ni mo igbo to ti de nisin igba mo ti yato e sa wo ah so mo gbogbo awon adugbo wa ti omi mo yale mi ni adugbo mi lokoko nu ko so ni to njo mi nbe mo leyin omi ta kan mu lenu wa fura wa ta ba to fe we eh gbodo fonu omi oda won laamu mo ni alekuwodo omi o si omi o yo won lenu mo I pay omo gbon mi to mi ti mo da won laamu ti omo gbon mi so to gbon mi so si abi mi ba be bo mi mu olorun lo mo bi ti be aregbe sola ti gomina wa olorun lo mo bi to ti ri awon katapila wiri kan bayi ti o ba ki enu re bole bayi yi omi o si gbe lao to ba to tanu bole lekan si bayi wa ti o ba gbenu jare bayi fu o fa ogo mi be gbenu so adu ko be awon mo sin ko me e folklore ti fa o mi no e le bo pe tan kini oro ajo na wo ja so do ta o ati pa ati pi ninu gogo gomina ta ti ni nle yi se ogberin rafu yi se ni okoko je gomina nle gogo wo tin na ti fin se kan mere mere ti fin di oju agba ati fin tun gogo na titi se ti fin la ona ri se bo ni ti ri gan nbo ni ti ri mo pe wonu obere bi titi rowo gbe mi se nwo ohun mo se nwo ohun aba mo ko mo jogo owo lo se ologowo ebi na wi
bo wi abi kan je bi yo mo tewo boya ntewo ni eh abi kan mo tewo abi kan mo tewo ti ba nbo ki mo le da ki abi kan mo tewo ntewo nu nu le re kun ara re eh lola bo se ye ko ri ko ye kin da soro yi tori boro popo ni mo ba de ibai lola bo se gba ma ba yin ma ja yin de si se ri ogbeni abdulrahman fadi soja re gbosela eyin mo won dada mo mo da ma pe ni symbol ni symbol of good governance ni o ye yin ti yan ba ni owo die lowo to ba mo owo lo judiciously to lo dada lo npe be e wo awon alubi obi idan lo ma se lojo elomi o ye yin ipin osun se wa tele tele yi awon ko to do boya ke boya ya nje wa gun wa lo wo rara abi nkan lo to ni bi ti nowo ti joba apapo fun wa awa la fe sun mu eyin ju eni ti o n gba owo lo o yin bo e wa wo lati gba to ti de awon nkan to si yen won ba owo die tori o lo dada o lo judiciously ni o ye yin yen lo pe ni financial prudence kini mo pe financial prudence e pe le kan si financial prudence so yen ise n lo losun inu apani o si se ri oto ni o jelu ote ni o selu o ye se ri ta won oloselu ba de awon ko ta won bi awon bi kini ko wa ti o to awon wo pe ko kini ikiri abi ki la le se si yen akoko e se ri ki ijoba yi to de owo ti ijoba yi n gba wole won fun ni IGR o yen 300 million ni won gba gba yen amon gba to gbe ni de o wu dada wo so tun go so si lowo lowo bayi over 1.5 billion ni Irani oye yin bawo lo se gete oye yin se da won o kon wa ti awon owo ijoba n ba jade egbe ile arin ile egbe arin ka kiri oye yin koko di gogo ben ro di o block e o block e o block e oye yin ti awon eyan awon awon ko ti oye yin awon mo ni se ni je ti gba yowo ati se ni gba yowo ijoba be ni gogo e ni o block no block no block to wa fi sa won ko to se e ma wo na si o sa wi na mo ni gomina ile o ba won da mo ran omi lopo to ka e wa wa o ti le ewe wa nko wo ni gbogbo osuku kaaki ni ma tun ti ke won won tun fanasi won mo so be e wa mariani so ba jini si ni lo school ati tori ayin din won je ati toki ati die won tun fun won lo nje lo ni nje suku won fo lo ba jini si mo lo school ni be tori o je na si ni e o gbo o ni nta si yon ni ati be to be to awo yun tun ni ke to wa ko won tun wa fun kini ke pele baba ni si kini television ọkọ ìmọ̀ rẹ ni kódà gbogbo nǹkan tí gbogbo èèyàn ọmọ iléèwé gbogbo nǹkan tí òun á ṣe iléèwé ló kúnnú ẹ kẹkẹkẹ ọkọ ìmọ̀ rẹ kódà ọdọ àbí ẹni pé kí mi padà sí iléèwé ni ṣùgbọ́n ó ti bọ́ gbogbo ẹyin àti adìyẹ ọmọdé àti ẹyin omi ni dúró ná ṣẹrí ọrọ tẹyìn tó dàbí àwàdà kì í ṣe àwàdà ṣẹrí ọgbẹni àtọrọ fàdé sọjà rẹ gbẹsọlá àwọn nǹkan tẹyìn mọ ni pé ṣẹrí àwùjọ tó bá fẹ gòkè ilé ẹkọ la gbọdọ tún ṣe ta ba tun le ko se awon omo yen lo ma di asiwaju olori ola o ye yin se ri okun mo ten so yen ohun ni akoko e to ma ko sele lagbaye ka ke ko si ru e lo ye yin o ko wo wi pe owo ta fi nra we fa awon omo ti poju ara mi le ni ewe mi won ra won ji lo a lo ta npo mi pe gbogbo owo to mo ni lati lo to ma fi pass exam to ma fi se exam gbogbo e lo ti ko sinu opon imo lo npe opon imo lo npe we wa yan mo pass questions we don to se lati bi ogun odun seyin gbogbo e lo ti ko sibe koda bible Korean gbogbo e lo wa ninu e bo se wa yen oye yin ninu bo wa yen si na gbogbo gbani gbogbo ti te bo se je gbon ni oye yin so yi ko to wa be ni se wa da won schools to nko yen awon eyin ne wa won le iwe ayimo yo mo lo ti ba le iwe lo ti ku lonu class mi awuwa po mo mi danu wa wa won le iwe to mo wa ni normal academic environment ori ape aka bi ori ori ape dada tele tele ni pinle osun ni gbogbo ni dode oye yin eh won wo nibi ti a wa ninu bi a se pass ni abi a pass a lo waju ni eyin patapata la wa lati gba ta ti de awon mo pinle osun ti sun waju no ni ni won so be won so tan mo kan ni pe eh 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 ẹni kan lo tí ó bá tún wá tẹyin lọ́rùn pé ó mà dá bó ṣe ń ṣe ààyè tún wà fún ọdún mẹ́rin mi lájẹ́ kó máa tẹ̀síwájú nínú àwọn nǹkan tó ń ṣe. Àwọn tuntun bá àwọn arúgbó lówó ni. Àgbọ̀ ọ̀sùn yẹn ń gbé. 10,000 ifá. 10,000 àwọn àgbọ̀ ọ̀sùn. Ẹjọ́ máa ṣe lọ. Arúgbó kan. Ẹjọ́ máa ṣe lọ. Wọ́n tún fún yẹlẹ kan lówó. Àti bẹ́ẹ̀ náà èmi ò fowó rájá sí àwọn. Láìsí ìlú Èbó láìsí ìlú Èbó bẹ́ẹ̀ máa ń lọ lọ́sùn o. Iṣẹ́ ibi tá a bá dé yìí nígbà tí iléèwé ti di ọlọ́fẹ̀ẹ́ dé yìí èmi ń ronú o. Mo ń ronú tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo fẹ́ stop ọmọ ń bíbí ni o. Àmọ́ ní ìsìn torí mi máa tọ̀ bí mẹ́ lè tọ̀ ní kọ́nà ń bẹ ní ìsìn igi ọmọ ìní wẹ́ẹ̀ wẹ́ẹ̀ ọmọ ń bẹ lára mi bímọ sífà.
emi o bi omo siba ma bi si e ma ko da lewe ni kin da ba ka bi mo e bi mo ko ni ju e oro koko da de wa so ba o de shin da shin le so ya mi se koko koko ni bo si e ba bo iro lo bo si e ba bo sha bi o so ta bo ta e ta koko e ba bo oro aje ti e ti bo lo ju wale wale ile ba bo bo ji bo wale wale ire loju owo ri ire loju wa yo mari ni pele osun ori re ti de ba wa igbara u fare be sola aso wa si re re ape mora ni la pe temi dire ire o ire o ire o ire ire o ire o ire o ire o are be sola ti kore de ire o ire o ire o ire o ire o ire o si pele osun ire o ire o ire o ire o ire ko je temi ire ko je tire ire o ire o ire o ire o alafie joba ni pele osun.